Ẹja lónìí fún lèmi jẹ́ o, àbẹ̀kẹ́ ni mi àti fọ́jọ́ gbogbo dára bí ẹ̀gbin. Mo ní wí fún gbogbo mùtímù wà ní Bisi Ologe TV ni ẹ mọ̀ wò, Bisi Ologe Show. Gbajúgbajà ni wọ́n o, bẹ́ẹ̀ bá rí wọn. Mo ní dandan ni ẹ fẹ́ bá wọn ṣe. Bisi Ologe fúnra ara rẹ̀ ń kọ́. Ọmọ námù lóró òkè. Àṣẹ́hùn lóró okùn níran bàbá tó bí wọn lọ́mọ. Bisi Ologe arẹwà lóbìnrin adúmọ̀ọ́dán arẹwà. Àfijọ́ ẹlẹ́wọ̀ obìnrin tó mọ yáyì tí gbogbo ìlú ń fẹ́ ni. Àní Abẹ́òkúta tẹ́tẹ́ orí àpáta wọn fi ṣẹlẹ̀. Mo ní ẹ wá lọ́gùn yan lẹ́bẹ̀ẹ́ lọ́rọ́ ká ọkàn mi nìjọ. Mo ní ẹ wá fòrò yan mi ńlẹ̀. Wọ́n ní ẹja lónìí bú kí n gún yan lẹ́bẹ̀ẹ́ kí n ro ká ọkàn mi nìjọ. Mo gún yan lẹ́bẹ̀ẹ́ tán mo ro ká ọkàn mi nìjọ. Nílẹ̀ bàbá tó bí wọn lọ́mọ. Àní kàkà kan fòrò yan nílé. Igi pẹlẹbẹ náà gbélé ńlá ọmọ sálà tí fowó àlejò bomi. Ọ̀rọ̀ mi ò kọ́gí ọ̀rọ̀ mi ò mọ̀ kọ́ pẹ́. Àbẹ̀kẹ́ mo ní gbogbo yín pátápátá. Ire lójú wáyọ́mọ́ rí, ire lójú owó yọ́mọ́ rí. Bisi Ologe Show. We must shut down Lagos. If not 1 month, 2 weeks, if not 2 weeks, 1 week. If not 1 week, 3 days. Kaiman guys, I know see the Loboda. About na. Kaim shut go down. Yes. But 1 week, 2 weeks. Yes, what to accord. No going back. On only when it's Christmas, I understand December, but not empty. I know it's like one at Lagos are busy. Go to lab, shop, you need not busy. Over the Barrier and not talk about China. We will stop this. This will stop. Period. Yes, sir. The securities, I'm with securities now, IPOBs. We will invite them. Period. Hey. That is part of what we can be doing for them. We secure them jobs. Some of IPOBs have not, they have no jobs. Those IPOBs, we all of them, we protect all our shops and we have to pay them. We have to mobilize for that. We have to do that. We must have our own security so that they will stop attacking us in the midnight, in the morning, in the afternoon. They will stop attacking us in emergency. Yes. When they discover that we have our own securities, before they will come to take time, they will know that we have our own men there. I'm not saying a single word to be hiding. I don't hide my words. Let my words go viral. And part of this thing that Igbo must get their right and get stand in Lagos State. Igbo, we are not troublemakers. We don't fight them. We never fight Yoruba. Those two people that are Yorubas. When we decided to vote where you want to vote, you cannot force someone to vote where you don't want to vote. You cannot force yourself to be a leader. When you want to be a leader, the communities, the entire town, the entire state will bring you out and say, come and lead us. When you are forcing yourself to lead, that means you have a skeleton in your cupboard. Good. A party to collect money anytime from anybody. What to accord. A party to become one Nigeria and let Igbo come to stay in Lagos. Any part of Nigeria, Igbo must be there. Yes. He said. What to accord.